on va docker à Yé. On va à Sakero. Nous mettons là tout fond. À la Jiwa. Sans Liu. Mustapha. Ne check. 1.5 million naira. Fún ọ̀kan nínú iṣẹ́ tó ń ṣe iṣẹ́ búrẹ́dì. Ọlọ́ba yóò jẹ́ kẹ́ mi jèrè nínú ẹ̀ o. Kékeré ni eléyìí yóò jẹ́ nínú owó iṣẹ́ yín. A mọ̀ pé kì í ṣe please listen please. Please, order please. I'm a quick issue 1.5 million lending for Brady. Pretty much, let's see, we lay share Brady or Kurumo that you pay. Tell about what it's necessary. Would you 10 million naira law? A lady, kick it in. That if you come, call it by she. You know that she labored on the money. Ocean Borough, see. Ana atuma fi kun si te ma tin da owo yen pada Olorun a se ni multi billion naira business. Amen. Olorun agbadura yen. Amen. Se Okoro ma de. Baba jambi fun re. Loruko Alajobi. Ani ke fun Alaji. Adewoye Latif alias Efo. Washing machine. She laundry the money. Oye wa. And ke fun ni owo 2 million naira better so pe won ni 100,000 ta won fi kun. Ola je ke le fi kun se re. Mo gbo pe owo pon mo le leyi. Fish, poultry. She put in that poultry. Fish and pond. Osama Jani got this work. We do what he pay. You see, man number of years doing work. We do what he pay. If I was gonna fail, I would fall. But you see, fail, I would. Osama for it. O si ti sise fish o ti se to njere lori e fe opolopo gba ni o gbe fish wa ba mi nile ebi na ti je ninu owo e a je bo gun eleyi ti a se yi afikun ni o ye pa nde lowo afikun owo e ni o da bi pe oni wa fi expand the business e ni Olorun ba yo je ko se se amen seri ero fish abi en to ba ntan e je ni. Fish is the biggest business in Nigeria today. Ko si ye ti yan le se. Ti o ni ta. Mo ro pe bi je erin la lo si emi ko le won kan la lo je eja. Pond ta ri nbe gan o fe to bi 30. Olorun a se ti e na ni multiple. Amen. Bere pelu eleyi pelu wa. Lagboro Olorun o se nse lo. To ba need la lo si. A wa pelu e se dile ta fun yi na se dada Olorun se ni ona re o sama loruko Olorun am fun alaja medinat she to be ni check kekere 500,000 naira. Yawo ni Medina je o. Nitori pe yawo ologbe.
Oma me Razak ni. Ko de si eni ti o ma Razak nbi. Ta ma le yan looto. Mi ro pe yan kan wa nbi to le so pe looto ju Razak lo. Ta ba le yan ma tele yan tokan tokan. Mi ro pe ni kan wa to tele egbe alajobi bi Razak. Olorun ba duro ti e o. Olorun ba yo be woli e. Olorun ba yo soko fun e. Amen. Gbogbo nkan ti o ba ti owo bo. Olorun ba yo je ko se ni sise. Amen. Eleyi a je kekere ninu owo ta fun e to ba lo eleyi to lo dada. Every time. Tori mo mo bi te shop wa mo de mo pe shop e ta die. To ba de ri owo pupo ju ba e lo. Olorun ba yo le ma fi gbo bukata e. Amen. Olorun ara yin lowo. Amen. Yo fa. Yes sir. To olowo lagba loni. E olowo lagba loni. O nsha ibi. Ola forisi. Amen. Congratulations. Ile se bread wo ni jona. Congratulations. Thank you. Sum of 600,000. Lati boost no mo gbo yoba. Lati boost business yin. Pẹ̀lú ògùn Ọlọ́run, èrè tó pọ̀ lè wọn máa jẹ́ mẹ́rin. Ìdùnnú lẹ máa fi dówó yẹn padà. Máṣáàlá. Alè káọ̀chì ní kí n fà. Ṣé bírèkì mọ́tò lọ́fà lónìí ẹni tó mọ́ṣẹ́ tó kò tó sí nítorí pé tested and trusted okay. Ọ̀dọ́ rẹ̀ mo ti ń ṣe bẹ́ẹ̀. Alájọbí Corporate. A fún mi ní the sum of 500,000 naira. Ọlọ́run ọba fi àlùbáríkà sí. Congratulations. Mr. Oyewale Idris. Tó wọ́n ní owó yìí àwọn náà fi kún wọ́n fi ṣe ìkún pà fún ìpè iṣẹ́ yín. Ẹ fi kún olóòjò gbèrú ẹ ní ṣíṣe ọ̀rọ̀ fáńdà ọmọ Kánà àdéyẹ̀wò. Congrats. Ẹ ṣe dáadáa. Dáadáa ló tún bí eléyìí o. Kélé náà tún wá tún bí dáadáa sí i. Lórúkọ distinguished senator. Tí wọ́n dá alájọbí kalẹ̀. Lórúkọ alájọbí gbogbo ń fẹ́ bá fi ṣe ló mọ̀ ní àbáríkà. Yóò tún wá pọ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Sàmú àlékún. Ọlọ́run fi àlùbáríkà sí. Gbogbo ohun tẹ́ ẹ ti sọ ṣáájú ní ti dáadáa ní ti dáadáa tọ́lọ́run ṣe fún yín. Kò ní takú síbẹ̀ o. Ọlọ́run fi àbáríkà sí. Ló fi ìbùkún sí. Gbogbo ohun tẹ́ ẹ bá fi owó ìṣe àbáríkà owó ẹ̀mí fi wà ìsìn. Lórí yín, lórí ọkọ, lórí ọmọ. Ọlọ́run ó ṣe lówó ẹ̀. Lórúkọ Ọlọ́run, ọba Àjọkẹ́ Ayé, ọba Àsákẹ́ Ọ̀run. Distinguished wa wọ́n ní owó 700. Ó kéré lówó but ó sì tún pọ̀ lásìkò wípé kẹ́ fi kún owó yín olóòjò gbèrú jù báyìí. Ẹ sì ní máa padà síbú. Ìdídá padà rẹ̀ olóòṣè ní rọrùn ọ̀rọ̀ fáná ọmọ Kánà àdéyẹ. In the name of Allah, the beneficent, the merciful. Ọlọ́run jẹ́ kẹ́ máa rí ṣe o. Ọlọ́run jẹ́ kẹ́ máa jèrè tó pọ̀ ń bẹ̀ o. Díẹ̀ lélẹ́yìí ìlọ́pọ̀ ìlọ́pọ̀ lọ́lọ́run máa sọ́ di o. Ọlọ́run kún fàyà kan. Ìjà ẹ̀rọ sí. Àkọ́kọ́ akí àbáwá Zigu Center. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. Ọlọ́run ní fi. Kò ní fi ayé dà yín láàmú. Kò ní fi ẹran ara yín dà yín láàmú. Ọlọ́run ní fi ọjọ́ òní kò ní fi bu yín. Kì í ṣe pé òní nìkan lọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Ọjọ́ tó ti pẹ́ lẹ́ ti máa ń tẹnu mọ́ pé tí n bá débi tí mo fẹ́ ń gbẹ̀ǹdé kò lérí ń gbẹ̀ǹdé bì lérí ń ṣe báyìí. Lónìí ó ti dájú pé n tẹ́ ń sọ tí ń rí bẹ́ẹ̀. A lè wo kó pẹ́ o nítorí pé àwa ló wù kó ya kíákíá. Àmọ́ mo máa ń báwọn yẹn sọ̀rọ̀ gan nílé àti nígboro àti láàrin ara wa. N tó fi mú yín tó fi mú Ọlọ́run tó fi padà sọ ẹni tó sọ yín dà. Kò sí nǹkan téèyàn bá ń ṣe tó bá tẹra mọ́ yóò padà dà. Bẹ́ẹ̀ni. Torí gbà tá a ti expect ìdùnnú àti ń pàdé tí ò tẹ wá lọ́rùn. Àmọ́ nítorí pé Ọlọ́run fẹ́ kó dà oríṣiríṣi challenges à ń rí lọ́tún ló sì níwájú lẹ́yìn. Ọlọ́run wá padà wá sọ pé sẹ́ ó nàásìkò kò ètò ni. Àsìkò tá a fọkàn sí ń gbà yẹn tó bá rí bẹ́ẹ̀ gan
eni ta rin loni a le ma ririn bo se ye ka ri so yato fun ka pe yen to ku soro fun yen yato fun pe ke yen wo pe bi kini se rire a wa yi gangan eni kokan wa ta ju ko mi gboro monu ro ta ba monu yen ro bo se ri n to ku ni ka dupe n lo fi fa temi kokko je ki ope jade enu mi so mo kan be lohun gbogbo ti alaji okoro so ngba te ti de te soro asokun ni amaye igba ka pade ba e soro ka ira ba e soro ati tun debi loni e tun lecture gugu wa e ti ba wa soro pe bi nkan se ri ni bo se ye ko ri ni bayi ni bayi ni e so nte mo e so nkan tan ran yin e so nkan to ye ka se so olorun oba to wa de ori bayi koni fi wa bu yin o koni fi joko ebu yin koni fi joko ebu wa na ti ngo ba mo na ka pe alhamdulillah ko rire olojo na ka si mi ati gugu wa amin ti a ba wo pe a fe gbowo inu wa ndun emi nberu eru ti nba mi ni pe ikawo na fe na si mi lola mo bura lo ko lohun nitori pe mo n di okan pe bawo mo fe se tolo o fi sanu mi ti fi sase yori n ti mo so ki so renu o o ye ki awon kan ma wo pe a o ye kan ma re ni ni ko si se rin oloje ka re ni lola amen ati bi to wo ti wa atawa ta gba olowo se ni fun wa lola amen won ti wa so en ti o ba gbo ni o gbo en ti o ni gbo ni gbo oloje ka gbo o amen ijoko oni yo tuma lola de bi pe gbogbo teru to mo ni o ma wo bi wa pe mo wa gba temi ta gba ro olohun ba olohun ni fi bu wa ni soki dede akesi atalaye ta se fun wa olohun o ba o je ki anu olohun o so kale si wa la ko si n to da bi anu olohun eni ba du digba ki n bo to ba ti gba alhamdulillah so adupe lodo yin olohun je kepe fun wa olohun ni fi bu yin ko ni fi bu awa na olohun dun yin ninu yo dun awa na ninu yi to ti je dun lodo yin ko ni so di ba ni je mo yin de den ta wa n gba ladua ni koro ati gbangba ni pe olohun bu ile ni gogo amen ko mo wa je ra pada si bu patapata gogo tin ja pada si bu olohun ni na kare si olohun je ki gogo tin je ilu ofa gogo kwara state gogo nigeria lapapo kan mo pe orire kan be ofa lo wa inu le si lo wa olohun ni ka ku laila ma sha allah la ku hata illa billahi la ilaha illa bismillah inna atina sallallahu alaihi wasallam alajobi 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 mo ki oga wa si bo senator e pin fun wa eni subu eni subu ara erin ni le ni e follow ke eni subu eni jofo to selu pelu ogo lodo le eni jofo to selu fun ni si ni lo bi boyin wa ni baraye mu pelu ogo lodo le leyin eleyi to ju post jo le to e dakun oro semi o sori pe mo ti e wo lati arbi alaji se so ni alaji oko ko ise eyi la koko e ti mi la to lo si subu senator sori alaja ti won pe mi loni ate lo la shu lo re mi ni maka allahu akbar ti ko si fin je di oni sori ya mi o lo maka ni to fi ku amo mo dupe pe nigba ti mo wonu leyi mo mo pe ni se mi tun yato ona mi si yato ta ba de shop mi ko se to wo shop ni afon mo senator na mo si mo tun mo fi yan gan ipe omo senator na ni ki wa ni ope mi o ni skin mi ni dupe si mi be kun obi ri ki mo gbe ni jade e to wa mo to wa fe se fun alojo ti toni o tope mo wo lati gba ta ti koko bere mo wa wi awo bi ta wa bi ngba na mo wa wo tun mo wo si mo pe lemi kan lo ku ninu awo birin alajo ko abi mo paro ni mo wo pe ni emi nikan lo ku ninu awo birin gba na awon eyan ku nkan se gbogbo ana se fun a mo ton gba 500,000 ton ku ninu wa a mo ton lo si meka ton ku ninu wa loni wa ko ta na ba tun ruru to orire to sele loni mo mo pe ta ba ma won ni ku lojo tun ni a ma dupe fọlọ pe ni a ka ba mo pe la wa pelu oga
pelu ogo ile atona yin oni da e wa mo ri na e mo ri lo e mo ri je mo ri mu aso yin yin oni faya pelu ogo lo are ti o se ti o fa duki ayin ko ni sele tomo tomo ku oni gbokun yin wa ba yin wa nile e ta bi ya mo etu oni pe wa ba yin nile bi e se wa ndun wa ninu pelu ba se ndun lo ni pelu ogo lo inu yin o mo ti sori pe ni kini mo ngbowo ni ko mo ngbowo ni park ni mo fi se ni taja mo de mu pe tin ba fe gba owo mo mo interest mo san e wa le fe fun wa lowo ani san interest alaji oko re yin le joko yi shop ti mo wa won le mi bi o ta shop mo wa ko mi se fe gba shop mo to gbogbo shop ti mo ba ma na wo si se ogbo re mo pada le wa na ni pe ni awon fe ta mo wa fe ra ile awon fe ta half mi ni 750 alaji e mo si awon fe ta plus fun mi 750,000 mo wa ni 400,000 lowo mo wa lo si bo lo pe mo fe gba 300,000 I want him office of 580. I want what? 300,000. Office of 580. Mafi owo yen si. Mo pe ni 580. Kilo de owo panu ti mo wa ko ti mo ra ti mo fe fi kan ile mi. Ti mo ko so wi ni panu. Ma pa pe ti fi gbowo yi. E fun mi 200,000 ninu owo yi. Mo wa lo san owo yen fun e ti mo fe ra le lowo re. Eyin wa gbo kura gbogbo e te ba le wo fun aloni. Eni ko si interest nbe. E lo wa le ni ka mo san. Ni le da pada after ba ji abara mo re je loku an gba cooperative for an gba 50,000 mo e ta fi san lose ta ba gba 50,000 ka ke to gba 50,000 e gbo koko so bi 15,000 sa kanti ke to gba 50 ke to gba 50,000 e wa le fe fun wa lo wa ni san interest ila tona yin oni da e wa mo ri na mo ri e mo ri je mo ri ise yin oni para mi adupe lowo yin emi mo lore gbogbo onu le mi ka ba mo ko mo pelu ogo lodo lo ni ju na ta le mo and in his final court, and he's got one on the bed.